Ìbà o Elédùmarè bàbá wa dáníwáyé o ìbà. Ọba aládé ńlá nìyí bàbá Adétúnjí. Ọba aládé àlàáfíà tún nìyí bàbá Adéwálé tí fọjọ́ gbogbo fàdé ayọ̀ dẹ́nìyàn. Ọba mímọ́ ẹ wá tẹ́wọ́ gbọpẹ́ tiwa nítorí òní lọ́jọ́ ìbí bàbá wa Ajagunfẹ̀yìntì Brg.General ọkùnrin ogun Adéwálé Adétúnjí ọmọ Awótóyè. Ọkọ Jane Àríyọ̀ bàbá Tolúlọpẹ́ ló ń gbé yín ga. Bàbá mímọ́ ẹ tẹ́wọ́ gbọpẹ́ tiwa pẹ̀lú àrà. Ọmọ mi mú jó, ọmọ mi mú jó, ọmọ mi mú jó, ọmọ mi mú jó kójó nítorí òní ni ọjọ́ ayọ̀ rẹ. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Láti ìṣẹ́jú yìí lọ kí Olúwa kí ó kù sí fún ọ kí ó sì pa ọ́ mọ́. Kí Olúwa nínú àánú rẹ̀ kó ṣí ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí ọ lára. Mo gbàdúrà fún ọ wípé ìwọ yóò jẹ́ orí òkè ìlẹ́yìn. Ní ọ̀nà gbogbo àánú wa yóò wá wa orí àánú wa yóò sì rí ọ mú. Olúwa yóò ṣọ́ agbègbè ńlá. Bẹ́ẹ̀ ni nínú ìwé àmọ́dún a ó tó tọ̀mọ̀ ní Ọlọ́run Olúwa. Bàbá ò ṣe bẹ̀rù bá manú ròyìn àdúgbò. Tó ti la mi sọ́fà rẹ̀ dòdòdò rẹ̀ mí. Tó ti la mi sọ́fà rẹ̀ dòdòdò rẹ̀ mí. Ọlọ́run ò jáàjì yóò bá ọba lè wí lẹ́sẹ̀ ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ wípé kí n má bẹ̀rù alágbàwí bàbá wa gbà mí o. Ẹlẹ́bùrú kẹ́ bàbá bá mi ṣe ìwọ ló ṣoore àná oore èṣì mọ́nú ọdún táwa yìí ìdájú tó pọ̀ ń bẹ pé wà á sì ṣetán láti bàbá wa gbà kó so. Birthday, dear brother. Happy birthday to you. May the good Lord bless you today. May the good Lord bless you always. May the good Lord bless you always. May the good Lord bless you. Happy birthday to you, our darling kid, brother, the Generalissimo himself, Brg.General Adewale Adetunji Adewale retired. Many happy returns of today. We celebrate God's faithfulness in your life. Lamentations 3:22-23 says, because of his faithfulness, it is of the Lord's mercies that we are not consumed, because his compassions fail not. This is your portion today and always, and they are new every morning. Great is the faithfulness of God towards you. Happy birthday, dear brother, at 60, Generalissimo himself. Tunji, we celebrate God's goodness in your life. You have already taken the right steps, and the Lord is sustaining you. His sustenance will continue to carry you through. The Lord is taking you to greater heights. The Lord is taking you to break new grounds, and we will continue to celebrate and rejoice with you. Happy birthday. Shalom. A tribute to General Adewale Adetunji Awotoye,
at 60. General Adewale Adetunji Adewale retired from the Nigerian Army after a very successful and glorious service, laced with an uncommon reputation for an uncompromising character and integrity. Joined the Redeemed Christian Church of God about 20 years ago at AWOTOYE International Headquarters, and were ordained as deacon and deaconess 15 years ago. The church needed a dedicated minister of God to establish and grow a newly opened parish, RCCG Joy Overflow Parish at Ologolo. The lost general heeded the call to Macedonia and moved with joy to serve God and humanity. The parish has witnessed so much growth in membership and physical development in the last 3 years. Great is thy faithfulness, Lord, unto you. Great is God's faithfulness over your life. Brg.General Adetunji Adewale. I pray for you today as you reach your diamond age. The Lord will keep you, the Lord will bless you, He will uphold you. He will make your face to shine. And I pray you will live long. You will see your children. They will surround you. The blessing of the Lord will continue to be upon you. I love you and I bless you today. The blessing of the Lord continue to be upon you. I love you and I bless you once more. My twin brother, happy birthday. Congratulations, General. Thank God for keeping you to this day. We pray that this new year with us, we have greater reason to praise God. We bless you indeed. We will pick you up. Do not see sorrow, do not see shame. In the name of Jesus. The Lord is going to fight all your battles and victory shall be yours. In the name of Jesus. We will lift you up on high. In the name of Jesus. Your endeavors, the Lord will bless indeed. In the name of Jesus. Your family, the Lord will keep and bless in the name of Jesus. Shall come to be well with you by the days of your life in the name of Jesus. Have a glorious day. Many happy returns in Jesus' name. Many happy returns in Jesus' name. God bless you. Love you. Bye. Hallelujah. We wish to congratulate General AWOTOYE on his 60th birthday. It's a wonderful thing knowing him for over 20-something years now. We thank God for his life, for his simplicity, humility, even while he's yet to become a born-again Christian. He has been so simple. And after he became a true child of God, the simplicity is overwhelmed. Anytime we are together in a camp and he drives us around, after dropping senior pastor down, we tell them, this is General AWOTOYE. They will be perplexed about his simplicity, humility. So that makes them to be there to him. They will be asking of him at any time. So I just want to thank God for his life, the simple lifestyle he's living. I wish the Lord God of heaven will grant him long life and bless everything that pertains to him in Jesus' name. Amen. It's a pleasure knowing you, General, and the Lord God of heaven will preserve your life. Amen. Thank God for your life. In Jesus' name. I know my wife wants to say something about General AWOTOYE. God bless you. Daddy, we wish you happy birthday and many happy years to come. If the Lord tarries in Jesus' name. Daddy, we celebrate you. We appreciate your love, your care, and the way and manner you carry us together as your children. We appreciate you. And not only that, the teachable spirit in you. We thank God for your life. At times talking, you bring us together, take your time to explain things to us, how things are moving on. And by the grace of God, we are able to learn from you. And you don't discard anything. You listen to the opinions of others,
and you carry us like your own children. Daddy, indeed it has been pleasure staying with you, relating with you. We thank God for your life. God will continue to provide for you, take care of you, be with you, and move you to the next level in Jesus' name. The Lord will watch over you and your children in the name of Jesus. And it shall be well with you. God will preserve mommy. The woman has been so wonderful. We enjoy your companion together in the camp. God bless you. Happy birthday and many happy years to come in Jesus' name. EEPE OOREEE 60 Bosa. Bosa. Bàbá wa Brg.General Adetunji Adewale, gbogbo wa pátápátá ń kí yín ẹ kú oríire, ẹ sì kú ayọ̀ ọjọ́ ìbí. Àdániwáyé ajẹ́kẹ́ pẹ́ láyé, Èdùmàrè ajẹ́kẹ́ sọ̀pọ̀ ọdún èyí lókè èèpẹ̀. Olówó orí Jane àríyọ̀ tiwa, bàbá mímọ́ ní kẹ́ wo wájú, ire ńlá ń bẹ níwájú. Èdùmàrè ní kẹ́ tún wẹ̀yìn wò, ayọ̀ ńlá ń bọ̀ lẹ́yìn. Tẹ́ ẹ bá tún wọ̀ tún wò sí, ìfọ̀kànbalẹ̀ náà ni. Ọmọ Awótóyè bàbá Tolúlọpé, Ajagunfẹ̀yìntì bàbá Ìtùnú Olúwa, afúnni máṣèkùn sínú bàbá Olúwa Dámilọ́lá, ọkọ Jane àríyọ̀, ògẹ́fìlà kórí alábòsí dòbu. Gẹ́gẹ́ bí jagunjagun ó yẹ ká rí yín lókèrè káyà ẹ níjà, ṣùgbọ́n rárá o, ẹ̀yin kì í jáníyàn láyà. Bẹ́ẹ̀ ni bàbá Tolúlọpé kì í kẹ́gàn ènìyàn. Hi General Adetunji, how are you? It's been a while. Please, I'm happy to wish you happy birthday. May you grace as much as possible, please. We're hoping to see you back in the Gambia. Thank you so much. Happy birthday once again. Thank you. Oga at the top, hello. Happy birthday. Wish you very happy birthday. May you live to celebrate more of such days. Have a blessed day. Ciao. Birthday to you. Happy birthday to you. Happy birthday to General. Happy birthday to you. On this occasion of your birthday, I would like to take this opportunity to wish you a happy birthday. May you celebrate many more in health and grace. Happy birthday, General. Hey Ade, have a fantastic birthday. Enjoy your day. Have a great year. We won't be there to celebrate it with you, but we'll be with you in spirit. We miss you. Take care. So my intention was to record this message this morning along the beach while we was walking, myself and the king, but the wind was too strong and the waves too noisy, so I want to make use of this opportunity now to give you a short message to say happy birthday. So life isn't meant to be filled with worries, it's supposed to be soaked with awesome memories. Therefore, sir, today you celebrate 60 years of laughter and love, first as a son, a husband, a father, a friend and a colleague. So for the last 2 years we was colleagues, but you was more than that. You was my friend, and I will always be thankful for you, for your friendship and your advice and your support through difficult times I have experienced during these 2 years. So I will wish you all the good health and a long life with your family, and God bless you. Congratulations, General Awotoye, my in-law, for turning 60. You are welcome to the group of senior citizens. I wish you more blessings, good health, and more prosperous years ahead. Congratulations, my in-law. Bàbá wa Ajagunfẹ̀yìntì ọmọ Awótóyè, bàbá Ìtùnú Olúwa, bàbá Olúwa Dámilọ́lá, ṣe bọ́mọ aráyé sọ̀rọ̀ wọ́n sì tún pòwe, wọ́n ní bọ́kọ bá ń ṣoríire láyé, ó tọ́ ká gbóṣùbà fáyà tàtà lọ́dẹ̀dẹ̀. Bàbá wa Adétúnjí Àkàngbé Adéwálé, ẹ torí ọgbọ́n bá wọn délé alára, ẹ sì tún torí ìyàwó àtàtà bá wọn dọ́dẹ̀dẹ̀ àjèrò, ẹ wá torí arẹwà lóbìnrin onínúure. Ìyá wa Jane àríyọ̀, ẹ bá wọn dé Àkókò Ẹ̀dó láti fẹ́yàwó àtàtà. Ìyá wa Jane àríyọ̀,
aya Awótóyè ẹlẹ́sẹ̀ ire, aya àtàtà tó dùn wò mọ́nìyàn, ẹlẹ́rẹ̀kẹ́ àdúrà nígbà ìgbà, ọmọ bàbá wa onínúure nípínlẹ̀ Ẹdó, adáralẹ́wà pẹ̀lú ìwà ire, adáralẹ́wà pẹ̀lú ìwà àtàtà. Iṣu ọmọ ajiná fún tọkọtaya, a ò sì ní fi yín ṣàwátì lọ́dẹ̀dẹ̀. Àmì ò àgbétọ̀ àdúrà mi. May God bless you because you for your life in Jesus' name. Amen. We wish you many happy returns of the day, long life and prosperity. To God be the glory for his faithfulness and for his mercy upon you and upon your family. We thank God for your life and we wish you abundance of life in Jesus' name. Amen. Congrats, sir. We celebrate you, our big brother, at 60. God bless you. God bless you. We thank God for his faithfulness over you down and through the years. The journey of 60 is not a mean feat, and we want to say big congratulations to you. Definitely, the lines will continually fall for you in pleasant places in Jesus' name. We will continually have cause to celebrate you. As you mark this landmark year of 60, continually, the counsel, the perfect counsel of God shall continually be made manifest in all that concerns you in Jesus' name. We rejoice with you, we appreciate you, we celebrate you. Because it is 60, I stopped drinking Coke, but because it's 60, I will drink Coca-Cola. Congratulations, brother. God bless you. Shalom. General Adewale Awotoye is a personal friend of mine, a wonderful personality, and a genius of a person whom you can confidently say knows something about every little thing. He is very professional in anything that he does, and is a child of God, a good family man. I want to wish him well, to say happy birthday at 60, and wish him many happy returns of faith. He will see his children's children in Jesus' name. Happy birthday, Daddy Awotoye. We want to bless the name of the Lord for the life of our Daddy, General Awotoye, for the favor that God has done him to witness this Diamond Jubilee in health and in blessing. May the Lord increase his blessing upon him in Jesus' name. Amen. General Awotoye is such a wonderful man, a man after the heart of God, the lover of God. He's a very generous giver. He can go out of his way to ensure that other person's needs is being met. And we can only pray that the Lord will bless him in this anniversary in Jesus' name. He will see his children, he will see his children's children, and God will grant his heart desire in Jesus' mighty name. Amen. Happy birthday, Daddy. God bless your new age. Amen. Bye. Hi, Daddy. Good morning, Daddy. Happy birthday, Daddy. Happy birthday to you. As you're turning 60 today, we wish you all the best in life, greater heights, a lot of happiness. We wish you success, we wish you continuous favor, we wish you growth, good health. May God continue to bless you, replenish your pockets. As you enter a new year, more blessings and more grace will continue to follow you. And in everything you do, you shall be blessed. Amen. Amen. Sorry we couldn't be there, but obviously, there's no party without me, so I'm already there. Happy birthday, Daddy. We love you. We love you. Mwah. Mwah. Dr. Mark Bello, Angeli and family is celebrating and rejoicing with General Awotoye on your 60th birthday anniversary. I normally refer to you as the General Triple S, Adetunji Adewale Awotoye. We thank God for your life, and
and we appreciate him for his faithfulness over your life and that of your family. All we need to say is to appreciate the Almighty God for his faithfulness over you as we clock 60th birthday today. Our sincere prayer is that the Almighty God, in his infinite mercies, will grant unto you many more happy and fulfilled years ahead in good health. As a friend, we've been together for over 40 years with my family, and just like it is said in Proverbs 18:24, you have been a friend that sticketh closer than a brother. General Adetunji is a highly intelligent, humble, and a resourceful, destabilized general. And despite all the turbulence in your career, you have remained calm. No wonder that has granted unto you several laurels to your credit. We rejoice and celebrate you today. And in conclusion, what shall we say other than to render unto the Almighty God praise on your behalf? We say, what shall we render to Jehovah? For he has done so very much for us. Na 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 rekene mo. Dear General Awotoye, we congratulate you upon your 60th birthday. We wish you the best, and may God bless you and the whole family. Regards to the whole family and friends. Bye. Regards to the whole family and friends. Àní ìkòkò tó ságbe lóṣògbà ló tún ṣe légédé. Àwọn abiyamọ abọ̀já alára ire ni wọ́n ránṣẹ́ sí mi Àkànkẹ́ aya Kọ́láwọlé. Wọ́n ní bá wa gbóhùn sókè nítorí akọni tó ń ṣọjọ́ ìbí. Nítorí náà ìkòkò wọn ló sọ bẹ́ẹ̀ yìí dùn ire ni. Ìyá wa Olóyínká aya Adéyẹmí, ẹ̀gbọ́n yín àtàtà oníwà ire, abiyamọ tòótọ́, abiyamọ abọ̀já alára ire. Wọ́n ní gúnugún kì í kúléwe, kẹ́dàgbà kẹ́dògbó nínú àlàáfíà ara. Ìyá wa Adébísí Àyọ̀ká aya Kọ́láwọlé, ẹnì kejì yín ni. Ìbejì ni yín látọ̀dọ̀ adániwáyé, ẹ̀dẹ́lẹ̀ ayé tán lẹ́yìn ìyá ọ̀tọ̀ọ̀tọ̀. Àjọṣepọ̀ yín gẹ́gẹ́ bí ọmọ ìyá kò dúró. Wọ́n sọ fún yín wípé ẹ ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Ìyàwó àtàtà ní bọ́kọ dámọ̀ràn ire. Ìyá wa Jane Àríyọ̀ aya Awótóyè, màmá Tolúlọpẹ́ aya àtàtà lọ́dẹ̀dẹ̀ bàbá onínúure. Wọ́n ní àṣọdúnmọ́dún o, ẹ ò ní dèrò ẹ̀yìn lọ́lá Elédùmarè bàbá wa. Tiro jẹ́jẹ́ ro tiro jẹ́ ro tiro jẹ́ o tiro jẹ́jẹ́ ẹ kí bàbá ẹ bá mi kí bàbá ẹ kí bàbá ẹ kí bàbá ẹ bá mi kí bàbá ẹ sọ fún bàbá mi ẹ sọ fún bàbá mi bàbá mi wá ṣohun rere bàbá mi wá ṣohun gidi bàbá mi wá kọ́lé mọ́lẹ̀ bàbá mi àràlẹ̀ mọ́lẹ̀ bàbá mi wá fọwọ́ pawó bàbá mi á bèrè ìjòbí oúnjẹ ọmọ ló jìnnà oúnjẹ ọmọ ló jìnnà tán bàbá mi wá jẹun ọmọ bàbá mi wá jẹun ọmọ bàbá mi wá jẹun ọmọ Happy birthday, sir. I wish you all the best things in life. I'm happy that we are a family. I'm happy that you're part of my family, and I'm happy that I'm part of yours. As you celebrate your 60th birthday, I wish you all the good things in life. Happy birthday, sir. I am Pastor Afolagboye Omoni Johnson, a pastor in charge of Zoom
in the Redeemed Christian Church of God, Oyo Province 14, RCCG Good Tidings Soul. I thank God for the life of General Pastor Awotoye Adetunji Adewale for clocking 60 years in the land of the living, especially in a country that the average age was said to be 45 years. So for him to have been 60 years, it is by the grace of God, and I thank God for his life. Now, to say who is General Awotoye, the only thing I will say about him, this man is a child of God to the core. He is very, very humble. He is Jesus personified. Many a time I've asked him a question. Is it true that you passed through an army school? He said he spent 35 years as an army and he became a general. Why do I ask him such a question? The way he relates with his wife, the way he relates with his children in his house, because I know him to his house, I know him to his farm, I know him to his church, the way he relates with me. Even on the road, anytime we are traveling and the police people stopped us, he will need to introduce himself as General Awotoye before they will allow him to go, because he does not like to reveal his identity. To be sincere, this is a man that we can follow. Just as Paul said, follow me as I'm a follower of Christ. And I can say, I'm still following him. He's my elder brother. He's my biological father in the Lord. He's my father in the Lord and even my biological father. So I thank God for his life. I wish him many years in the land of the living. If Jesus tarries in the second coming, by the next 10 or 20 years, we shall be alive, celebrating God together in his life. So shall it be in Jesus' name. Amen. Hi. Happy birthday, Daddy. Happy birthday to General Okwari, baby. Daddy of Obere himself. And in Tolu's voice. Wales, Baba. Happy birthday, Daddy. I'm so happy and grateful to God that he's adding one more year to your age. Wow. You're 60. Daddy, you're old. You're old. But we're all grateful, we're all happy. This is one huge reason to be grateful to God, and we are grateful. And we pray that the Lord that has made us see this day would continue to surprise us in pleasant ways. He will be there for us, He would keep you for us, He will strengthen you, He will meet you at every point of your need. But that whenever we have cause to celebrate, we will not be missing. When your loved ones, when your kids will not be missing. He will continue to keep you for us. Happy birthday, Daddy. Love you more than you can imagine. Love you. Happy birthday, General Adetunji. Happy 60th birthday. I pray that you eat of grace, you age of prosperity, you age of long life, and many more blessings. Congratulations, General Awotoye, on your 60th birthday. On behalf of our Sibine family, we are very happy to wish you the very best in life, long life and prosperity, all the best. Congrats. Happy birthday, sir. Happy birthday. We wanted to wish you the best, long life and prosperity and success in everything you lay your hands on. Congratulations on your 60th birthday, sir. From the Azugunities, we just want to congratulate you and tell you thank you. And we're also very happy to be part of your family. Happy birthday, thank you. Happy birthday, Daddy. I'm so grateful that you are 60 and you are healthy. I thank God for your life, that you're still alive. I want to pray that this new age comes with a lot of good things your way. I want to pray for pure peace, for unlimited joy, for long life, for prosperity. I pray that God continually guides and protects you and may He continually bless you. Thank you, Daddy, for everything, for your encouragement, for your advices, for always sending me money. Thank you for your kind words. I just want to say I love you, Daddy, and I wish you a very happy 60th birthday. Ènìyàn tó ń lọ sílùú Lodòrò àwa, ẹ jẹ́ ká bá bàbá Olúwa Dámilọ́lá délé. Ó yá ẹnìṣó lọ́dẹ̀dẹ̀ bàbá Ìtùnú Olúwa ọmọ Àrógúnmóyè. Bàbá wa Ajagunfẹ̀yìntì Brg.General Adewale ọmọ Awotoye. Àkàngbé ẹ̀ náà ìwọ lọmọ ajálégbèéyọ̀ ọmọ àríléyànká ọmọ arọ́bàtúnyàn ọmọ arókè múgàn nílé bàbá rẹ̀ ọmọ oníkọ̀tún ìsìn ọmọ oṣù lẹ́yọ̀
ọmọ àpátápìtì ọmọ ajídùn bí ìsápá ìsápá dùn ó sì dùn joyin lọ ìyeyè yìí dùn púpọ̀ jù ṣé bí òkè làábọ̀ báàrè ní kọ̀tún ilé ta ló lè bá bàbá yín rojú ogun ọmọ akótinú ewúrẹ́ jiyán èmi àkànkẹ́ yìí bá tètè jí má bá bàbá yín rèdí àgbọn rẹ ọmọ agbẹ́yìn kò lè mọyì odù tó gaṣẹ bàbá àgbà ló kádì ìyẹta ni bàbá bá mowó rọpọ́n ifá ire ọmọ aráyé ní kí ló dé bàbá ní ifá ire ní gbéni adìyẹ kì í gbènìyàn ọkọ Jane àríyọ̀ bàbá Tolúlọpẹ bàbá ìtùnú olúwa bàbá olúwa dámilọ́lá ọmọ ní ó jogún ilé tá a bá kọ́ kó o gbó kó o tọ́ ṣó o ti gbọ́ ọmọ ní ó jogún ilé tá a bá kọ́ kó o dàgbà dògbò lókè èèpẹ̀ kó o pẹ́ títí bí ewé pẹ́pẹ́ ọmọ ní ó jogún rẹ̀ àkàngbé. akéwì lolúwayẹmísí àkànkẹ́ aya kọ́láwọlé awélọ́rùn bí òkòtó ọmọọba olúfàyọ ọmọọba olúfadí èmi náà lọ́mọ àgbà báwọn mú ta lókè ẹ̀sà ẹ̀lú ńlọ láláró ni mí ìjòkùn náà ló lélẹ́lẹ́ ọmọ wíwùn lòún jòkùn lólùlù ẹ̀dú ilé aláró laṣọ ń lọ èmi lọ máa bí ṣòkòtò ṣoṣù mẹ́fà nílé aláró gbọ́dọ̀ rẹ̀ ṣọ bàbá tó bí mi lọ́mọ bẹ́ẹ̀ ni tòkòtò bàbá mi ò gbọ́dọ̀ sọnù ire o ire o ire bàbá wa Adéwálé Adétúnjí ọmọ Awótóyè ire ire o ire bàbá Tolúlọpẹ ire ire o ire bàbá ìtùnú olúwa bàbá olúwa dámilọ́lá àkàngbé ẹ̀ náà ire lójú owó rí o lọ́jọ́ gbogbo lónìí o àfire. Ọlọ́run o bàbá. Ohun yóò bá wù káyé wí, ohun tó bá wù kán sàn, èmi yóò máa wò wọ́n. Ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora. Iṣẹ́ táwọn gbà nìyẹn kémi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe. Ohun tí mo rò wípé ó lé ó ti ṣe bàbá.